àwọn wo ló ti wo fíìmù yìí o Efunsetan Aniwura tí wọ́n dedicate fún bàbá àwọn bàbá wa náà Chief Ṣọlá Ògúnṣọlá aisho pepe bàbá ìmọ̀ rẹ̀ wá ká ní ikú wo wípé ọmọkùnrin rẹ̀ wà ní kò yẹ kíkú máa pa ẹni tó rẹ̀ wà rárá nínú àwọn àti bàbá wa the love mi mẹ́tò lọ fún léwájú àwọn eléyìí kọ story eléyìí kọ story wọ́n kọ story mo ti gbàgbé ẹ̀ mo ti wo ti pẹ́ mo ṣe rántí ní ipe nǹkan tí ìyá Efunsetan gangan tó fi dájú lélẹ́yìí ọmọ wọn ṣe máa kú ọmọ ẹyọ kan tó bí ó kú toyún ẹ bá wa tún fíìmù ikọ̀ padà ẹ bá wa tún kó padà ẹ wò lásán ìwé bọ́lá bàbá Khalidi ẹ bí lọ́rùn yín gùn bí ó bọ́lá ẹ wò lásán ìdí mo ti mọ̀ pé máa kú mo mọ̀ pé mo mọ̀ nítorí ìfẹ́ ní kí ni Efunsetan la máa ń sọ ìyálóde Ìbàdàn adẹ́rùpọ̀ kọ̀ dáàdì wa sà wọ́n dẹ̀ ràn yín iṣẹ́ ẹrú ẹ̀ sí tọmọ jẹ́ ẹ padà dẹrú lọ́dọ̀ Efunsetan náà Efunsetan Aniwura fíìmù ti pẹ́ ẹ jọ lóòótọ́ àti ẹ̀gbọ́ pé mọ́mí wa ẹ̀ ti di pásítọ̀ but ẹ jọ ẹ̀yin ọmọ bàbá ẹ tẹ́ bá tún kí ní ṣe sinimá ẹ jọ ẹ bá tún ṣe sí sinimá tí wọ́n ṣe sinimá irú àwọn ọmọ tiwa náà wọ́n tún padà máa wo sórí yẹn Efunsetan Aniwura ìyálóde Ìbàdàn olúwa.